When you are weary and so oppressed, when sorrow darkens the day, have faith in Jesus, He knows best, and pray your troubles away. Just pray your troubles away. Just pray your troubles away. Have faith in Jesus from day to day, and pray your troubles away. Also in bondage right long road, he sings unending dismay. Just trust in Jesus, He made you home. He pray your troubles away. Just pray your troubles away. Just pray your troubles away. Our faith in Jesus from day to day, and pray your troubles away. Tare àti bójú mú wọn, bó ṣòro bó mọ́lẹ̀. Gbogbo ọ̀nà Jésù ọmọ ojú lọ, fọ́tọ̀rọ̀ lè ṣòro. Fọ́tọ̀rọ̀ lè ṣòro. Fọ́tọ̀rọ̀ lè ṣòro lọ. Gbogbo ọ̀nà Jésù lójoojúmọ́, fọ́tọ̀rọ̀ lè ṣòro. Ọkànnù gbẹ́kùn ó sì péjú lọ́nù ìbẹ̀rù ẹ̀ṣẹ̀. Gbọ̀ngbọ̀nù Jésù yóò máa dọ́lẹ̀ fọ́dúnrà lọ́ṣọ́rù lọ. Fọ́dúnrà lọ́ṣọ́rù lọ. Fọ́dúnrà lọ́ṣọ́rù lọ. Gbọ̀ngbọ̀nù Jésù lójoojúmọ́, fọ́dúnrà lọ́ṣọ́rù lọ. Let us pray. Our Father and our God, the Father of our Lord and Savior Jesus Christ, Bàbá Olúwa àti Olùgbàlà wa Jésù Kristi. the great I am that I am, Èmi ni tí ń jẹ́ èmi ní ńlá. the owner of heaven and the earth, Ẹni tí ó ní ọ̀run tó sì ní ayé. the Alpha and the Omega,
alpha àti omega. the beginning and the end, ìbẹ̀rẹ̀ àti òpin. the El Shaddai, Shaddai. the Almighty God, Ọlọ́run Olódùmarè. God who has all power, Ọlọ́run tó ní gbogbo agbára. God who has all knowledge, Ọlọ́run tó ní gbogbo ìmọ̀. oh God who has all wisdom, Ọlọ́run tó ní gbogbo. God who has all authority. Ọlọ́run tó ní gbogbo àṣẹ. We worship you. Àjùbà yín. We extol your holy name. A gbé orúkọ mímọ́ yín ga. Who is like unto Ó you, dàgbẹ́ yín. glorious in holiness, Ẹlẹ́rù mighty in praises, lẹ́yìn. mighty in praises, Ẹlẹ́rù lẹ́yìn. and doing great wonders. Ẹni tó ṣe ó ńlá. We extol your holy A name. gbé orúkọ mímọ́ yín ga. Father, be glorified in Jesus' name. Èdè àyìn ló bọ̀ fún lórúkọ Jésù. Our Father and our God, Ọlọ́run àti Ọlọ́run wa. wherever we are, Níbikíbi tí a bá wà. that we have been part of this program. Tí a ti ń kópa nínú ètò yìí. Oh Lord, Èyí ló wa. this is your evening of power. Èyí ara yín. It's normally God's power night, Ṣé ó ti jẹ́ ìṣòro agbára Ọlọ́run? but for the time being, it's an evening of power night. Ṣùgbọ́n fún ìgbà yìí náà, ó jẹ́ àṣálẹ́ agbára Ọlọ́run. But it doesn't limit the power of God. Bẹ́ẹ̀ ni kò dín agbára Ọlọ́run kù. So I pray at evening time, Pé ní àṣálẹ́, the sick people were brought to the Lord, àwọn aláìsàn ni wọ́n gbé tolúwa wá. oblivious by their sicknesses and diseases. Onírúurú sì ní àrùn àti àìsàn wọn. And all of them went back home with Àwọn joy. ni wọ́n sì fi ayọ̀ padà lọ lé. Father, I Bàbá mo pray, gbàdúrà. Father, I Bàbá mo prophesy sọ tẹ́lẹ̀. that every one of us Ẹbí kálukú wa. will return home with joy in Jesus' name. Padà sílé lórúkọ Jésù. Every burden Gbogbo ẹrù wíwo. that anyone has brought into this program, Èyí tí ẹnikẹ́ni ti gbé wá sínú ètò yìí. wherever you are, Níbikíbi tí ẹ bá wà. that you are part of this program, Ètò yìí. those burdens are lifted by the power of God in Jesus' name. Wọ́n yóò gbé nípa lórúkọ Jésù. All your fears, Gbogbo ìbẹ̀rù yín. because you are part of this program, Nítorí pé ẹ̀ ń kópa nínú ètò yìí. all your fears vanish away in Jesus' name. Ọ̀rá lórúkọ Jésù. As I pray in the name of the Lord, Bí mo ti ń gbàdúrà ní orúkọ Olúwa. every shame, Gbogbo ṣẹ́kẹ́ṣẹkẹ̀. every Gbogbo shame, ṣẹ́kẹ́ṣẹkẹ̀. every shame Ṣẹ́kẹ́ṣẹkẹ̀. is broken by the anointing of the Holy Spirit. Àbẹ̀rẹ̀ yẹn mi mímọ́. In the name of Jesus Christ. Jésù Kristi. Father, in the name of Jesus Christ. Orúkọ Jésù Kristi. Every headache, Gbogbo ìdè. every headache, Gbogbo orí fífọ́. every difficulty, Gbogbo ìṣòro. every trouble Gbogbo wàhálà. that anyone has brought Tí ẹnikẹ́ni ti gbé wá to sí. this program, Sínú ìpàdé yìí. wherever you are, Níbikíbi tí ẹ bá wà. that you are part of this program, Pé níbi tẹ́ ẹ kópa I ní speak gbogbo. to those problems in your Ó life. sọ sí gbogbo àwọn ìṣòro yẹ yín. They are strangers. Àlejò ni wọ́n jẹ́. They are strangers. Àlejò ni wọ́n jẹ́. And they must be afraid. Ẹ̀rù sì bà wọ́n. I command Wọ́n pàṣẹ. that they are afraid. Kẹ́rù bá wọ́n. And they run helter-skelter Bẹ́ẹ̀ ni wọ́n sá hílàhílò. away from your Kúrò life, nínú ayé away from your home, ìdílé yín. away from your family, Ìdílé yín. away from the lives of your children, Nínú ayé àwọn yín. away from the families of your Nínú children. ẹbí àwọn ọmọ yín. In the name of Jesus Christ. Lórúkọ In the Jésù. name of Jesus Christ. Lórúkọ In Jésù. the name of Jesus Christ. Lórúkọ Jésù. Thank you, Father, for doing it for Ẹ us. ṣé bàbá torí pé ẹ ti ṣe fún wa. In Jesus' mighty name, we are Lórúkọ praying. Jésù tó lágbára la gbàdúrà. Amen. Àmín. Please be seated. Ẹ jọ̀wọ́ ẹ jẹ́ ká jókòó. Welcome Ẹ káàbọ̀ to the God's Power Night sí ìṣòro agbára Ọlọ́run. of the New Life School Church, Sí ìjọ ìgbẹ́yọ̀ tuntun ti ṣe ìyanu. which for the time being Tó jẹ́ pé fún ìgbà iná is held in the evening tá à ń ṣe ní àṣálẹ́ because of the COVID-19 restrictions. nítorí gbèǹdéko ti COVID-19. I prophesy in the name of the Lord Jesus Christ Mo sọ tẹ́lẹ̀ lórúkọ Jésù Kristi. that my Lord will deliver us in Jesus' name. Olúwa mi dá wa nídè lórúkọ Jésù. He will deliver the whole world from COVID-19 in Jesus' Olúwa mi dá name. gbogbo àgbáyé nídè kúrò nínú COVID-19 lórúkọ Jésù. He will remove all restrictions in Jesus' Àwọn name. gbèǹdéko kúrò lórúkọ Jésù. Amen. Àmín. I asked for your faith this evening. Mo wá béèrè fún ìgbàgbọ́ yín ní àṣálẹ́ yìí. I plead with you Mo rọ̀ yín
Because God has great things He wants to do for us. torí pé Ọlọ́run ní ohun ńlá tí wọ́n fẹ́ ṣe fún wa. I ask for your faith. Mo béèrè fún ìgbàgbọ́ yín. The scripture says Ìwé mímọ́ sọ pé in Hebrews chapter 11, nínú ìwé Hébérù orí kọkànlá, Hebrews chapter 11, ìwé Hébérù orí kọkànlá, verse 6. ẹsẹ̀ kẹfà. But without faith, Ó ní láìsí ìgbàgbọ́, it is impossible to please Him. kò sí ẹni tí ó lè wù ú. For he who comes to God Torí ẹni tí ó bá wá sí ọ̀dọ̀ Ọlọ́run, must believe ó gbọ́dọ̀ gbàgbọ́ that He is, pé òun ń bẹ, and that He is a rewarder of those who diligently seek Him. òun sì ní olùṣọ́ ẹ̀san fún gbogbo àwọn tí wọ́n ń wá a. I plead with every one of us Mo wá ro oníkálukú wa in this program nínú ètò yìí to diligently seek the Lord. láti rí pé a wá Olúwa. After the church message, Lẹ́yìn iṣẹ́ ìránṣẹ́ ni, we enter into the prayers. a ó lọ nínú àdúrà. The prayers are very important. Àwọn àdúrà wọ̀nyí ṣe pàtàkì. The Lord wants to hear your voice. Olúwa fẹ́ gbóhùn yín. He identifies everybody's voice. Bẹ́ẹ̀ ni wọ́n dá ohun oníkálukú mọ̀. You will use your own mouth, Ẹ ó lo ẹnu ara yín. your own mouth to reject what you don't want, Ẹ fi ẹnu ara yín kọ ohun tí ẹ kò fẹ́. and the good things that you want. Àti àwọn rere tí ẹ bá fẹ́. You will use your own mouth to declare them to your life, Ẹ ó fi ẹnu ara yín sọ wọ́n sínú ayé yín. and the seal of heaven will come upon them. Èdìdí ọ̀run yóò sì wá sí orí wọn. So I plead before us Mo wá rọ̀ wá. that we should exercise our faith in the Lord. Ká fi ìgbàgbọ́ wa sí ojúṣe ní ọ̀dọ̀ Olúwa. It is impossible to please God without faith. Kò ṣeé ṣe láti wo Ọlọ́run láìsí ìgbàgbọ́. And I know every one of us wants to please God. Mo sì mọ̀ wípé oníkálukú wa la fẹ́ wo Ọlọ́run. We want to be happy with God, Inú wa fẹ́ dùn pẹ̀lú Ọlọ́run. and we want God to be happy with A us. sì fẹ́ kí inú Ọlọ́run dùn sí wa. So please bring your faith. Torí náà ẹ̀kọ́ yín. I encourage each one of Mo us wá rọ ẹnìkọ̀ọ̀kan wa to have faith in God. láti ní ìgbàgbọ́ nínú Ọlọ́run. What does that mean? Kí leléyìí túmọ̀ sí? That problem that you have, Ìṣòro ní tí ẹ ní. God is able to solve the problem. Ọlọ́run ní agbára láti yanjú rẹ̀. It doesn't matter how big it may be. Láì bìkítà bó ti tóbi tó. It doesn't matter how tall it may be. Láì bìkítà bó ti ga tó. It doesn't matter who is behind your problem. Láì tiẹ̀ bìkítà ẹni tí ń bẹ lẹ́yìn ìṣòro náà. God is able to solve the problem, Ó lè yanjú ìṣòro náà. and God will solve the problem. Ọlọ́run yóò sì yanjú ìṣòro náà. So I want you to believe in Mo God. wá fẹ́ kí ẹ gbọ́ Ọlọ́run gbọ́. Trust God. Ẹ gbẹ́kẹ̀lé Ọlọ́run. Rely upon the faithfulness of God. Ẹ sinmi lé òtítọ́ ìjólótìtọ́ Ọlọ́run. Hold on to the promises of God. Ẹ di àwọn ìlérí Ọlọ́run mú. Faithful is he who has promised, Olótìtọ́ ni ẹni tó ti ṣe ìlérí. who will surely stand by his word to fulfill Ẹni it. tí yóò dúró nípò ọ̀rọ̀ rẹ̀ láti mú ṣẹ. What are the challenges you are facing in your life? Kí ni àwọn ìpèníjà tẹ̀ ń dojúkọ nínú ayé yín? What are the challenges you are facing? Àwọn ìpèníjà tẹ̀ ń dojúkọ nínú àgọ́ ara yín? What are the challenges you are facing in your Kí finances? ni àwọn ìpèníjà tẹ̀ ń dojúkọ nínú àwọn ìṣúwọ́nà yín? What are the challenges you are facing in your homes? Kí ni àwọn ìpèníjà tẹ̀ ń dojúkọ nínú ilé yín? What are the challenges you are facing in the lives of your Kí children? ni àwọn ìpèníjà tẹ̀ ń dojúkọ nínú ayé àwọn ọmọ yín? In the families of your Nínú children? ẹbí àwọn ọmọ yín? Maybe in your community Bóyá ní àdúgbò yín or in your relationships? tàbí nínú ìṣepọ̀ yín? As we pray together this evening, Bí a ó ti máa gbàdúrà papọ̀ ní àṣálẹ́ yìí. believe that your prayers will be Ẹ answered. jẹ́ ká gbàgbọ́ pé àdúrà wa yóò gbà. Believe that God will intervene in your Ẹ affairs. jẹ́ ká gbàgbọ́ pé Ọlọ́run yóò dá sí ọ̀rọ̀ wa. Believe that God will do new Ẹ things jẹ́ ká gbàgbọ́ pé Olúwa yóò ṣe ohun tuntun. that will glorify His holy Òun tí yóò name. yan orúkọ mímọ́ wọn lógo. Only believe. Ẹ ṣáà ti gbàgbọ́. All things are Ohun possible. gbogbo ni ṣíṣe. Only believe. Ẹ ṣáà gbàgbọ́. The message is this: Iṣẹ́ ìránṣẹ́ náà ni. is our light affliction. Ìpọ́njú wa tó fẹ́rẹ̀. Yes, our light afflictions. Ìpọ́njú wa tó fẹ́rẹ̀. And our text is 2 Corinthians Ibi kíkà wá sì wà nínú Kọ́ríńtì kejì. chapter 4. Orí kẹrin. 2 Corinthians chapter 4, Kọ́ríńtì kejì orí kẹrin. verses 16, 17, and 18. Ẹsẹ̀ kẹrìndínlógún, ìkẹtàdínlógún àti ìkejìdínlógún. Paul the apostle said, therefore, we do not lose heart. Even though our outward man is perishing, yet the inward man is being renewed day by day. For our light affliction, which is but for a moment, is working for us a far more exceeding and eternal weight of glory, while we do not look at the things which are seen, but at the things which are not seen. For the things which are seen are temporary, but the things which are not seen are eternal.
nítorí èyí ni àárẹ̀ kò ṣe mú wa ṣùgbọ́n bí ọkùnrin tí òde wa bá ń parun síbẹ̀ ọkùnrin tí inú wa ń di tuntun ní ojoojúmọ́ nítorí ìpọ́njú wa tí ó fẹ́rẹ̀ tí í ṣe fún ìṣẹ́jú kan ó ń ṣiṣẹ́ ògo àìnípẹ̀kun tí ó pọ̀ rékọjá fún wa níwọ̀n bí a kò ti wo ohun tí à ń rí bí kò ṣe ohun tí a kò rí nítorí ohun tí à ń rí ní ti ìgbà ìsinsìnyí ṣùgbọ́n ohun tí a kò rí ní ti ayérayé. Paul the apostle Paul apostoli was very qualified to counsel you and I ó tọ́ ó yẹ láti gba èmi àti ẹ̀yin níyànjú because of all that he suffered for the sake of Christ. nítorí gbogbo tó jìyà nítorí ti Kristi. And he's saying to you and I, Ó wá sọ fún ẹ̀yin àti èmi pé brothers and sisters in Christ, arákùnrin àti arábìnrin nínú Kristi don't give up. ẹ má sọ̀rètí nù Don't be discouraged. ẹ má jọ̀gọ̀nù Don't lose heart. ẹ má sọ̀rètí nù Yes, the days are evil, bó tilẹ̀ jẹ́ pé ọjọ́ kún fún ibi but we all are in it together. gbogbo wa lájọ wà nínú rẹ̀. In one of our hymns, ọ̀kan nínú orin wa sọ pé it says, Christian, seek not yet repose. Hear the guardian angel says, Thou art in the midst of force. Wash and pray. Kristẹni ní àárín ọ̀tá ló wà gbọ́ bí áńgẹ́lì rẹ ti wí láàárín ọ̀tá Kristẹni má sì wá sinmi ní àárín ọ̀tá ni ó wà gbọ́ bí áńgẹ́lì rẹ ti wí máa ṣọ́ra. Christian, má ṣe jáfara, gbọ́ bàǹgẹ́ mìíràn tẹ̀wé ní àárín ọ̀tá lọ́wọ́ máa ṣọ́ra. Brothers and sisters, arákùnrin àti arábìnrin watch and pray. ẹ máa ṣọ́ra In life, nínú ayé our bodies degenerate with age. ara àgọ́ ara wa yìí a máa rínkù pẹ̀lú ọjọ́ orí wa So also is our strength. bákan náà sì ni agbára wa As believers in Christ, gẹ́gẹ́ bí onígbàgbọ́ nínú Kristi what we lose outwardly, ohun tí à ń wò ní òde what we lose, ohun tí à ń pàdánù lóde we gain inwardly. ohun là ń jèrè rẹ̀ ní inú As our inward man Gẹ́gẹ́- is being renewed day by day. gẹ́gẹ́ bí a ti ń sọ ọkùnrin tinú wa di ọ̀tun lójoojúmọ́ For our light affliction, nítorí ìpọ́njú wa tí ó fẹ́rẹ̀ which is but for a moment, èyí tí ń ṣe fún ìṣẹ́jú kan is working for us ó ń ṣiṣẹ́ ògo fún wa a far more exceeding and eternal weight of glory. àìnípẹ̀kun èyí tí ó rékọjá fún wa Afflictions are not meant to destroy us, ìpọ́njú kò wà fún wa láti run wá but to bring the best out of us. ṣùgbọ́n láti mú èyí tó dára jùlọ jáde lára wa Afflictions draw us closer to God more than before. ìpọ́njú a máa mú wa súnmọ́ Ọlọ́run ju ti àtẹ̀yìnwá lọ God demonstrates his power Ọlọ́run fi agbára wọn hàn to deliver láti dánidè in the midst of afflictions. láàrin ìpọ́njú How would man have known báwo wá ni ènìyàn ti wá ṣe lè mọ̀ that God can deliver from burning fiery furnace? pé Ọlọ́run lè gbani nínú iná inú ìbẹ̀ tí ń jó nínú iná ìléru If the three Hebrew children tó bá wá jẹ́ pé àwọn Hébérù mẹ́ta have not taken a stand for God, tí wọ́n bá mú ìdúró wọn fún Olúwa or how would man have known tàbí báwo ni èèyàn ìbá tiẹ̀ ṣe mọ̀ that God can deliver from the mouths of the lions, pé Ọlọ́run lè gbani lọ́wọ́ ẹnu kìnìún very hungry lions,
kìnìún tí ebi ń pa gidi. If Daniel had not taken a stand Tó bá jẹ́ pé Dáníẹ́lì ò tí ì mú dúró, that made him to be thrown to the lion's den, ètò wọn fi sọ sínú ihò kìnìún. many of us, Ọ̀pọ̀ nínú wa, we may not be thrown into physical fiery furnace. a lè má sọ wá náà ìléru eléyìí tá à ń fojú rí. But what many go through Ṣùgbọ́n ohun tí ọ̀pọ̀lọpọ̀ ń là kọjá in the eyes of the Almighty God lójú Ọlọ́run Olódùmarè, are as if they have been thrown into the burning fiery furnace. òun náà ni pé a ti sọ wọ́n sínú iná ìléru. We may not be thrown physically into the lion's den, A lè má sọ wá lójúkojú sínú ihò kìnìún. but many things that many have gone through, Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ohun tí ọ̀pọ̀lọpọ̀ ń là kọjá, what they have gone through, ohun tí wọ́n ti là kọjá, and what many are still going through, àti ohun tí ọ̀pọ̀lọpọ̀ yóò sì tún là in the kọjá eyes of God, ní ojú Ọlọ́run. it's like they have been thrown into the lion's den. Bí ẹni pé a ti sọ wọ́n sínú ihò kìnìún. But God remains faithful. Ṣùgbọ́n Ọlọ́run jẹ́ olótìtọ́ síbẹ̀. He has been fighting our battles. Wọ́n wà tí ń ja ogun ayé wa. He's never tired of solving our problems. Bẹ́ẹ̀ ni kò sú wọn láti yanjú ìṣòro wa. As long as we are not tired of asking Him. Níwọ̀n ìgbà tí kò sú àwa náà láti máa bí wọ́n. Don't ask the question, why me? Ẹ má jà béèrè èrè àtiṣe tó fi jẹ́ mi. God knows everything. Ọlọ́run mọ ohun gbogbo. Just stay your course. Continue in the right way that God has put you. Ẹ jẹ́ ká tẹ̀síwájú ní ọ̀nà tó tọ́ tí Ọlọ́run fi wá sí. Don't look back. Ẹ má jà bojú wẹ̀yìn. God knows everything about you. Ọlọ́run mọ ohun gbogbo nípa wa. And He will surely see you through. Bẹ́ẹ̀ ni dájú wọn mú wa làjá. Temptations will not overcome us. Ìdánwò ní borí wa. They will not crush us. Bẹ́ẹ̀ ni wọn ò ní burú wá We will mọ́lẹ̀. overcome temptation. A ó borí ìṣòro. That's why the Bible says Ìdí ni tí Bẹ́ẹ̀lì mo fi sọ pé in 1 Corinthians nínú Kọ́ríńtì kìíní chapter 10, orí kẹwàá 1 Corinthians chapter 10, Kọ́ríńtì kìíní orí kẹwàá verse 13. ẹsẹ̀ kẹtàlá No temptation kò sí ìdánwò kan has overtaken you tí ó ti bá yín except such as is common to man. bí kò ṣe irú èyí tí ó mọ níwọ̀n fún ènìyàn. But God is faithful, Ṣùgbọ́n olódodo ni Ọlọ́run, who will not allow you ẹni tí kì yóò jẹ́ kí to be tempted beyond what you are able. kí á dán yín wò ju bí èyí tí ẹ̀yin lè gbà. But with the temptation, Ṣùgbọ́n tí ó sì ṣe ọ̀nà yín we also make the way of escape ní àtiyọ pẹ̀lú nínú ìdánwò náà that you may be able to bear it. kí ẹ̀yin kí ó lè bá a lè gbà á. So when you are faced with temptation, Tí a bá wá dojúkọ ìṣòro, do not fear. ẹ má jẹ́ ká bẹ̀rù. Note the following. Ẹ jẹ́ ká mọ àwọn wọ̀nyí. 1. Àkọ́kọ́, God is faithful. olótìtọ́ mà ní Ọlọ́run. God is faithful. Olódodo ni Ọlọ́run. 2. Ìkejì, God will not permit the temptation that is greater than your faith to come to you. Ọlọ́run kò ní fi àyè gba ìdánwò eléyìí tó wúwo ju ẹni lọ láti dé bá wa. 3. Ìkẹta, If you are patient enough, tí a bá ní sùúrù tó, you will see a ó rí i pé that God has provided a way of escape for you. Ọlọ́run ti la ọ̀nà àbáyọ sílẹ̀ fún wa. And number 4, Ìkẹrin, you will surely come out of it dájúdájú a ó jáde kúrò nínú rẹ̀ stronger. tó lágbára. You will come out of it stronger A ó jáde kúrò nínú rẹ̀ ní ọ̀nà agbára if you wait for God. tí a bá dúró de Ọlọ́run. And finally, Lákòótán, in John chapter 14, nínú ìwé Jòhánù orí kẹrìnlá, John chapter 14, ìwé Jòhánù orí kẹrìnlá, verse 1, ẹsẹ̀ kìíní, Jesus said, Jésù sọ pé, let not your heart be troubled. ẹ má ṣe jẹ́ kí ọkàn yín dàrú. You Ẹ̀yin, believe in God, ẹ gba Ọlọ́run gbọ́, believe also in me. ẹ gbà mí gbọ́ pẹ̀lú. God was saying there, Ọlọ́run sọ ń bí, believe in God ó ní gba Ọlọ́run gbọ́, and believe in Jesus. kí ẹ sì gba Jésù gbọ́. So our faith in God Ìgbàgbọ́ wa nínú Ọlọ́run and our faith in Jesus àti ìgbàgbọ́ wa nínú Jésù will keep our hearts at rest yóò fún ọkàn wa ní ìsinmi all the time. ní gbogbo ìgbà. Our faith in God Ìgbàgbọ́ wa nínú Ọlọ́run and our faith in Jesus àti ìgbàgbọ́ wa nínú will Jésù keep our hearts at rest yóò fi ọkàn wa balẹ̀ all the time. ní gbogbo ìgbà. Amen. Àmín. We're going to pray. A ó lọ gbàdúrà. Please rise up. Ẹ jọ̀wọ́ ẹ dìde. I want to pray. A fẹ́ gbàdúrà. In times of difficulties, Ní àkókò ìṣòro, in times of temptations, ní àkókò ìdánwò, in times of trials, ní àkókò ìyíriwò, don't give up. ẹ má sọ̀rètí nù, Don't be discouraged. ẹ má jọ̀gọ̀ nù, Don't lose heart. ẹ má sọ̀rètí nù. So pray.
ẹ gbàdúrà. Ask for the strength Ẹ béèrè fún agbára never to lose heart. láti lè má sọ ìrètí nù. Pray in Jesus' name. Àdúrà lórúkọ Jésù. Pray in Jesus' name. Àdúrà lórúkọ Jésù. Tell the Lord, Ẹ sọ fún Olúwa. oh Lord, Olúwa, in times of trouble, ní àkókò ìṣòro, in times of difficulty, ní àkókò wàhálà, in times of temptation, ní àkókò ìdánwò, in times of trial, ní àkókò ìyíriwò. oh Lord, Olúwa, give me the ẹ strength fún mi ní agbára never to give up. láti má sọ ìrètí Give nù. me the Ẹ fún mi strength ní agbára never to lose heart. láti má sọ ìrètí Give nù. me the Ẹ strength fún mi ní agbára never to be discouraged. láti má jọ̀gọ̀nù. Pray in Jesus' Àdúrà name. lórúkọ Jésù. In Jesus' mighty name, we are Ní orúkọ praying. Jésù tó lágbára la gbàdúrà. Thou art in the midst of foes. Àárín ọ̀tá ni ẹ wà. Wash Ẹ and pray. máa ṣọ́ra. Ask for the power Ẹ béèrè fún agbára and the grace àti orí ọ̀fẹ́ to wash and pray. láti máa ṣọ́ra àti láti Pray máa in gbàdúrà. Jesus' name. Àdúrà lórúkọ Oh Jésù. Lord, grant us the Olúwa, power ẹ fún wa ní agbára and the grace àti orí ọ̀fẹ́ to wash and pray. láti máa ṣọ́ra Grant àti us láti the máa gbàdúrà. Ẹ fún wa power lórí ọ̀fẹ́ and the grace àti to orí wash ọ̀fẹ́ and pray. láti gbàdúrà Grant àti us máa the ẹ power fún wa ní and the agbára grace àti orí to wash ọ̀fẹ́ and pray. láti máa ṣọ́ra àti láti máa gbàdúrà. In Jesus' name, we are Ní orúkọ praying. Jésù la gbàdúrà. Afflictions, Ìpọ́njú as if one is passing through fire. bí ẹni pé èèyàn ń la iná kọjá. Cry, Ẹ jẹ́ ké. oh Lord, Olúwa, you who helped the 3 Hebrew children ẹ̀yin tí ẹ ran àwọn ọmọ ẹgbẹ̀rún mẹ́ta lọ́wọ́ in the burning fiery nínú furnace. iná ìléru. Help me. Ẹ ràn mí lọ́wọ́. Pray. Àdúrà lórúkọ Jésù, ẹ gbàdúrà. Oh Lord, Olúwa, you will help the 3 ẹ̀yin Hebrew tí ẹ ran àwọn ọmọ children ẹgbẹ̀rún mẹ́ta lọ́wọ́ in the burning nínú fiery iná ìléru. furnace. Olúwa, ẹ ràn What mí I am lọ́wọ́. going through Ohun now tí mò ń là kọjá is báyìí as if I am passing through bí ẹni fire. pé mò ń la iná Oh kọjá ni. Lord, Olúwa, send help to me. ẹ rán ìrànwọ́ sí Send mi. help to me. Ẹ rán ìrànwọ́ sí mi. Send help to me. Ẹ rán ìrànwọ́ sí mi. Send help to me. Ẹ rán ìrànwọ́ sí mi. Ẹ Pray. gbàdúrà. God will answer your Olúwa, prayers. dáhùn àdúrà wa. The fire will not consume you. Bẹ́ẹ̀ni náà ní jó wa run. You will come out of Á it. jáde kúrò nínú rẹ̀. In Jesus' name, we are Orúkọ praying. Jésù la gbàdúrà. Afflictions, Ìpọ́njú as if one is thrown in the lion's bí den. ẹni pé a sọ èèyàn sínú ihò kìnìún. Ẹ Cry, kígbe. oh Lord, Olúwa, you who help ẹ̀yin Daniel tí wọ́n Dáníẹ́lì in the lọ́wọ́ lion's nínú ihò den. kìnìún. Help me. Ẹ ràn mí lọ́wọ́. Pray, Àdúrà orúkọ oh Jésù Lord, Olúwa. you who help Ẹ̀yin tí wọ́n Daniel Dáníẹ́lì in lọ́wọ́ the lion's nínú ihò den. kìnìún. In the lion's Nínú ihò den. kìnìún. Help me. Ẹ ràn mí lọ́wọ́. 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 Oh Lord, Olúwa, you will help Daniel ìṣẹ̀lẹ̀ Dáníẹ́lì in the lọ́wọ́ lion's nínú ihò den. kìnìún. Oh Lord, Olúwa, help me. ẹ ràn mí lọ́wọ́. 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 In Jesus' mighty name, we are Ní praying. orúkọ Jésù tó lágbára la gbàdúrà. I want to pray. Mo fẹ́ gbàdúrà. Oh Lord, Olúwa, as we have cried to you, bí a ti kígbe sí yín. hear Ẹ us. gbọ́ wá. Answer our Ẹ dáhùn prayers. àwọn àdúrà wa. Send help to Ẹ rán us. ìrànwọ́ sí wa. In Jesus' mighty name, we are Ní orúkọ praying. Jésù tó lágbára la gbàdúrà. Amen. Àmín. Amen. Àmín. Now we enter into our prayers. Ní ìsìn àwọn náà àdúrà wa lọ. Sit down a minute. Ẹ jókòó In the ìṣèlú kan. time that we are, Ní àkókò tí a wà. protection, Ààbò, preservation, ìpamọ́ and safety àti wíwà láìléwu. cannot be overemphasized. A lè ṣaláì má a lè gbó kúrò ńbẹ̀. It is always number one, Ó jẹ́ ohun àkọ́kọ́ ní gbogbo not ìgbà. only in Nigeria, Kì í ṣe lórílẹ̀-èdè Nàìjíríà but all nìkan. over the Ṣùgbọ́n world, káàkiri gbogbo àgbáyé. because there are dangers everywhere. Nítorí ewu wà níbi gbogbo. So we must keep on praying. A gbọ́dọ̀ tẹ̀síwájú láti máa And I gbàdúrà. want to say to Mo you, wá fẹ́ sọ fún wa pé before you leave your house each day, ká tó fi lé wa lẹ̀ báyìí. make sure you pray. Ká rí i pé a gbàdúrà. Make sure you seek the face of the Ká rí i pé a Lord. wá ojú Olúwa. Commit your ways to the hand of the Ká fi Lord. ọ̀nà wa lé Olúwa lọ́wọ́. Tell the Lord to lead you. Ká sọ fún Olúwa láti darí And wa. be sensitive to the Holy Spirit. Kí a sì máa ní ìfura fún ẹ̀mí Be mímọ́. sensitive to the Holy Spirit. Ká máa ní ìfura fún ẹ̀mí mímọ́. When somebody calls you Nígbà tí ènìyàn bá pè wá on an emergency situation, lórí ìpè òjijì, don't rush immediately. ẹ má jà súré Even if lọ́bẹ̀. it's only 1 minute, Bó tiẹ̀ jẹ́ ìṣẹ́jú kan talk ni, to the Lord over ẹ it. jẹ́ bólúwa sọ. Oh Lord, Olúwa, I don't know what is there. èmi Oh, ọmọ tí bẹ́ẹ̀ but
don't know what's on the way. Mo máa Oh, sí bẹ́ I lọ́nà. commit my ways into your hand, Mo O fi ọ̀nà Lord. mi lẹ́yìn lọ́wọ́ Olúwa. Ọ̀pẹ̀rù mi. Help me. Ẹ̀tọ́ mi. Don't let me enter into trouble. Ẹ̀jẹ̀ wọnú wàhálà. Always pray. Ẹ̀jẹ̀ máa gbàdúrà nígbà gbogbo. Always pray. Ẹ̀jẹ̀ máa gbàdúrà nígbà gbogbo. Especially in the times like this. Pàtàkì jọ nírú àkókò Not báyìí. only in Nigeria, Iṣẹ́ ní orílẹ̀-èdè but Nàìjíríà all over nìkan. the world. Káàkiri gbogbo àgbáyé. Commit your ways to the hand of the Ká Lord. fi ọ̀nà wa lé Olúwa And Olúwa. listen to the Holy Spirit. Kí á sì tẹ́tí sí ẹ̀mí mímọ́. Listen to the Holy Spirit. Kí á tẹ́tí sí ẹ̀mí Listen to the mímọ́. Holy Spirit. Kí á tẹ́tí sí ẹ̀mí He will mímọ́. lead you. Ẹ̀mọ́ yóò darí He will wa. guide you. Yóò sì tọ́ wa. Amen. Àmín. So pray for yourself. Ẹ jẹ́ gbàdúrà fún ara wa. Pray for your Ẹ husband. jẹ́ gbàdúrà fún Pray ọkọ wa. for your wife. Ẹ jẹ́ gbàdúrà fún Pray aya. for your children. Ẹ jẹ́ gbàdúrà fún àwọn ọmọ Oh wa. Olúwa. Lord, in times like Irú this, àkókò báyìí. I ask for your protection. Mo bèrè fún ààbò yín. I ask for your preservation. Mo bèrè fún ìpamọ́ I yín. ask for your safety. Mo bèrè fún aláìléwu For yín. myself, Fún ara mi. for my husband, Fún ọkọ mi. for my Fún wife, aya. for my children, Fún àwọn ọmọ mi. for my family, Fún ẹbí for the mi. families of my children, Fún ẹbí àwọn ọmọ for mi. my beloved Fún àwọn ones. olólùfẹ́ Rise mi. up and pray in Ẹ Jesus' dìde name. dúró ìgbàdúrà Rise up and lórúkọ pray. Jésù. Ẹ dìde dúró gbàdúrà. The Lord wants to hear your voice. Olúwa fẹ́ gbóhùn yín. Pray, oh, pray, pray, Ẹ pray, gbàdúrà, pray, ẹ gbàdúrà, pray, ẹ gbàdúrà, ẹ gbàdúrà. pray, pray. Ẹ gbàdúrà. Commit yourself to the Ẹ Lord. fi ara yín lé Olúwa Oh lọ́wọ́. Lord, protect Olúwa us. dáàbò bò wá. Preserve Ẹ us. pa wá mọ́. Keep us safe. Ẹ pa wá mọ́. Oh Lord, Olúwa. in a special way. Lọ́nà tó yàtọ̀. Pray. Ẹ gbàdúrà. Pray. Ẹ gbàdúrà. Only those who are kept by the Lord Àwọn tí Olúwa ń pamọ́ nìkan. are safe from evil. Àwọn ló ń yọ nínú ibi. There's evil Ibi wà everywhere. níbi gbogbo. Tell the Ẹ Lord. sọ fún Olúwa. Oh Lord, keep me from evil. Olúwa ẹ pa mí mọ́ kúrò nínú ibi. Keep my husband from Ẹ pa ọkọ mi evil. mọ́ kúrò nínú ibi. Keep my wife from evil. Ẹ pa ìyá mi mọ́ kúrò nínú ibi. Keep my children from Ẹ pa evil. àwọn ọmọ mi mọ́ kúrò nínú ibi. Keep my family members from Ẹ pa evil. àwọn ẹbí mi mọ́ kúrò nínú ibi. Keep my friends from evil. Ẹ pa àwọn ọ̀rẹ́ mi mọ́ kúrò nínú ibi. Keep my neighbors from Ẹ evil. pa alábàágbé mi mọ́ kúrò nínú ibi. Keep my church members from evil. Ẹ pa ọmọ ìjọ mi mọ́ kúrò Oh nínú ibi. Olúwa Lord, have mercy upon ẹ us. ṣàánú fún We wa. have no other person beside you. Lẹ́lòmíràn lẹ́yìn Keep yín o. us from all evil. Olú ẹ pa ọmọ kúrò nínú ibi. Àdúrà lórúkọ Talk to Jésù. the Ẹ jẹ́ Olúwa Lord. He sọ̀rọ̀. will answer your Olúwa sì prayer. dáhùn àdúrà He wa. will do it for you. Wọ́n ṣe fún wa. And the same will be Orúkọ wá glorified. sì di àyìnlógo fún. In Jesus' mighty name, we are Ní orúkọ praying. Jésù tó lágbára la gbàdúrà. Ẹ Pray. jẹ́ gbàdúrà. Warfare from Ogun behind àtẹ̀yìn. will not rise against Kò ní us. dìde sí wa. Pray. Àdúrà lórúkọ Jésù. Àdúrà lórúkọ Oh Jésù. Lord, Olúwa. warfare from Ogun behind ẹ̀yìn. will not rise Kò against ní dìde sí us. wa. Pray. Ẹ jẹ́ gbàdúrà lórúkọ Pray. Jésù. Ẹ jẹ́ gbàdúrà. Pray. Ẹ jẹ́ gbàdúrà. Talk to the Ẹ jẹ́ Lord. b'Olúwa sọ. Pray. Ẹ gbàdúrà. Oh Lord, Olúwa. protect us. Ẹ dáàbò bò wá. Preserve us. Ẹ pa wá mọ́. So that the warfare of the world Kí ogun ayé will not overcome kó us. má bàa borí wa. Ẹ jẹ́ Pray. gbàdúrà. Oh Lord, Olúwa. preserve us. Ẹ pa wá mọ́. That the warfare of the world Ogun ayé will not kó overcome má bàa us. borí wa. Ẹ Pray. gbàdúrà. Plead with Jesus. Ẹ rọ̀ ẹ́ bẹ̀bẹ̀ pẹ̀lú Jésù. Protect me. Ẹ dáàbò bò mí. So that the warfare of death Kógun ikú will not overcome me. kó má bàa borí mi. Protect my Ẹ husband. dáàbò bò ọkọ Protect my mi. wife. Yá. Protect my Ẹ wife. dáàbò bò aya mi. Protect my Ẹ children. dáàbò bò àwọn ọmọ mi. Protect my beloved Ẹ ones. dáàbò bò àwọn So olólùfẹ́ that mi. the warfare of death Kógun ikú will not overcome any of kó má them. borí ẹnikẹ́ni nínú wọn. Pray. Àdúrà. Pray. Àdúrà. Tell the Ẹ jẹ́ sọ fún Lord. Olúwa. Ẹ jẹ́ Pray. gbàdúrà. Keep on praying. Ẹ jẹ́ tẹ̀síwájú láti mọ He said gbàdúrà. you will keep him Ó ní ẹ pamọ́ in perfect peace, ní àlàáfíà pípé. whose mind is stayed on you Ẹni tí ọkàn rẹ̀ sinmi lé yín. because he trusts in you. Nítorí pé ó gbẹ́kẹ̀lé Tell the yín. Lord. Ẹ sọ fún Olúwa. Oh Lord, Olúwa. my mind is stayed on you. Ọkàn mi máa sinmi lé I yín. trust in Ó máa you. gbẹ́kẹ̀lé yín. Keep me in perfect Ẹ pa mi peace. mọ́ ní àlàáfíà pípé. Keep my family in perfect Ẹ pa peace. ẹbí mi mọ́ ní àlàáfíà Keep pípé. my children and their family Ẹ in pa àwọn perfect ọmọ mi peace. àti ìdílé wọn mọ́ ní àlàáfíà pípé. Pray. Àdúrà. Orúkọ Pray. Jésù. Gbàdúrà. Pray. Àdúrà. Pray. Ẹ gbàdúrà. Keep on praying. Ẹ tẹ̀síwájú láti mọ gbàdúrà. The Psalm 118, Ìwé orin Sáàmù orí kejìdínlọ́gọ́fà. verse 17.
ẹsẹ̀ He said, I kẹtàdínlógún. shall not Ó yẹ mi die, kì yóò kú. but Bí kò live. ṣe yíyè. That I declare the words of the Wọ́n sì Lord. máa ròyìn ṣe Olúwa. Prophesy that to your life. Ẹsẹ̀ ilé ìtẹ́lẹ̀ sínú ayé yín. Prophesy to the life of your Ẹsẹ̀ tẹ́lẹ̀ husband. sínú ayé ọkọ yín. Prophesy to the life of your Ẹsẹ̀ wife. tẹ́lẹ̀ sínú ayé aya yín. Prophesy to the life of your children. Ẹsẹ̀ tẹ́lẹ̀ sínú ayé àwọn ọmọ yín. Declare it. Ẹ̀sọ́ Declare it. fífẹ́ pálàṣẹ Before principalities and powers. níwájú àwọn ọlọ́lá That àwọn we shall- ìjòyè. that I Àṣà shall not alágbára pé die. èmi kì yóò kú. We shall not Àwa die. kì yóò kú. We shall not Àwa kì die. yóò kú. But we shall Àwa yóò live. yè. We shall not Àwa kì die. yóò kú. But we shall Àwa live. yóò yè. We shall not Àwa kì yóò die. kú. But we shall Àwa yóò live. yè. To declare the words of the Láti Lord. máa ròyìn ṣe Olúwa. If the death is killing in the right hand, Bí ikú bá ń pa ní ọwọ́ ọ̀tún, we will not meet us. a ò ní bá a. If it's killing on the Tó left, bá ń pa ní ọwọ́ we will òsì, not reach kò us. ní bá wa. If the death is killing in the Tí ikú front, bá ń pa níwájú, we will not meet a it. ní bá a. If death is coming from Tó bá behind, ń bọ̀ lẹ́yìn, it will not catch up before kò ní us. bá wa. Ẹ Pray, jẹ́ gbàdúrà. Ẹ jẹ́ pray, gbàdúrà. Ẹ jẹ́ pray. gbàdúrà. We shall not Àwa kì yóò die, kú. but we shall live Ṣùgbọ́n àwa yóò yè. to declare the words of the Láti máa Lord. ròyìn ṣe Olúwa. The next verse, Ẹsẹ̀ tó tẹ̀lé. it told us, God has chastened me severally, Ó ní ìgbà púpọ̀ ni Olúwa ti nà mí, but he has not given to them. ṣùgbọ́n kò fi mí lé ikú Pray to the lọ́wọ́. Lord. Ẹ jẹ́ gbàdúrà. Many sicknesses and diseases, Ọ̀pọ̀lọpọ̀ àìsàn àti àrùn. many situations Ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ that we have taken the lives of many people. tí ó ti gba ọ̀pọ̀lọpọ̀ ayé mi But lọ. because of the covenant of life that the Lord has given to us, Nítorí májèmú ìyè tí Ọlọ́run fi fún wa. the person may be sick, Ẹni náà lè ṣàìsàn, but he will get over it. ṣùgbọ́n yóò borí rẹ̀. So use that psalm to Ẹ jẹ́ pray. ká lo ẹsẹ̀ sáàmù That láti fi gbàdá pé Lord, you Olúwa. will not hand me over to death. Ẹ̀yin ò ní fi mí lé ikú You lọ́wọ́. will not hand over my husband to Ẹ ò ní death. fi ọkọ mi fún ikú. You will not hand over my wife to Ẹ ò ní fi death. aya mi fún ikú. You will not hand over my children to Ẹ ò ní fi death. àwọn ọmọ mi fún ikú. You will not hand over my beloved ones to Ẹ ò ní fi death. àwọn olólùfẹ́ mi fún ikú. Pray. Ẹ jẹ́ gbàdúrà. Ẹ jẹ́ gbàdúrà. In Jesus' mighty name, we are Orúkọ praying. Jésù tó lágbára la gbàdúrà. Well done, oh. Ẹ kú iṣẹ́ o. There's a Yoruba song. Orin Yorùbá kan sọ pé They say, my God, don't sleep. Ọlọ́run mi, Don't let the matter of my life concern you. Ọlọ́run My mi. God, don't sleep. Ọlọ́run mi má ṣe sùn, jẹ́ kí ọ̀rọ̀ ayé mi. Ọlọ́run mi máa ṣe sùn lọ. Ọlọ́run mi máa ṣe sùn lọ. Jẹ́ kí ọ̀rọ̀ ayé mi kẹ́ ọ lára wọ̀. Ọlọ́run mi máa ṣe sùn lọ. Ọlọ́run mi máa ṣe sùn lọ. Ọlọ́run mi máa ṣe sùn. Ọlọ́run mi máa ṣe sùn lọ. Ọlọ́run mi máa ṣe sùn. Kò jẹ́ kí ọ̀rọ̀ ayé mi ká rárá o. Ọlọ́run mi máa ṣe sùn. Ọlọ́run mi máa ṣe sùn lọ. Ọlọ́run mi máa ṣe sùn. Ọlọ́run mi máa ṣe sùn lọ. Ọlọ́run mi máa ṣe sùn. Jẹ́ kí ọ̀rọ̀ ayé mi ká rárá o. Ọlọ́run mi máa ṣe sùn. Ọlọ́run mi máa ṣe sùn lọ. Ọlọ́run mi máa ṣe sùn. Ọlọ́run mi máa ṣe Turn into Ẹ prayer. jẹ́ sọ di àdúrà. Oh my God, Ọlọ́run mi, don't sleep ẹ má ṣe sùn. over my matter. Lórí ọ̀rọ̀ ayé mi, Let the matter of my ẹ jẹ́ life kí ọ̀rọ̀ ayé mi concern you. ẹjọ́ kàn yín. Pray, Àdúrà. Ẹ jẹ́ sọ́dọ̀ àdúrà. pray. This is an opportunity for you Àǹfààní nì fún wa to pour your heart to the Lord. láti tún ọkàn wa What síwájú are Olúwa. those things that you want the Lord to do? Kí ni àwọn nǹkan náà tá a fẹ́ kí Olúwa ṣe? Starting with yourself, Ká bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ ara wa wá. starting with your body, Ká bẹ̀rẹ̀ láti àgọ́ ara wa wá. starting with your Ká life, bẹ̀rẹ̀ láti pẹ̀lú ayé wa. starting with your spiritual Ká bẹ̀rẹ̀ life. pẹ̀lú ìgbé ayé mi wa. Pray the Ká Lord. sọ fún Olúwa. Oh my God, Olúwa Ọlọ́run. God of my Ẹ life, dọ́rọ̀ ayé mi. let it concern Ẹ jọ́ you. kàn yín. Intervene over Ẹ it. dá sọ́rọ̀ ayé mi. Pray. Àdúrà lórúkọ What about Jésù. your children? Kí ni tàwọn ọmọ ń What kọ́? about your children? Tàwọn ọmọ ń kọ́? What about your children? Tàwọn ọmọ ń kọ́? Tell the Lord. Ẹ sọ fún Oh Olúwa. Lord, Olúwa. don't let intervene in the affairs of my Ẹ dá sí children. ọ̀rọ̀ ayé
àwọn ọmọ mi. Let the matters of the lives of my children come. ọ̀rọ̀ ayé àwọn ọmọ mi kàn yín. Don't leave me alone over ẹ them. má fi dá mi. Do something over their ó fẹ́ lives. ṣe nǹkan lórí ayé Solve their wọn. ẹ problems. yanjú ìṣòro wọn. Answer their prayers. Ẹ dáhùn àdúrà Pray wọn. for yourself. ẹ̀yin ara yín lọ́kọ̀. àdúrà lórúkọ Jésù. àdúrà lórúkọ Jésù. àdúrà lórúkọ Is it Jésù. on your finances? sọlọ́rì ìsìnwó wọn ni. Is it on your finances? sọlọ́rì ìsìnwó Oh wọn ni. Lord, Olúwa. let the matter of my finances concern you. ẹ jẹ́ kí ọ̀rọ̀ ìsìnwó náà mi kó kàn Do yín. something about Olúwa ṣe them. nǹkan nípa Make ẹ̀. ways for me. ẹ bá ọ̀nà fún mi. Make ẹ bá ọ̀nà fún àwọn ọmọ mi. Make ways for my ẹ bá ọ̀nà husband. fún ọkọ mi. Make ways for my ẹ bá wife. ọ̀nà fún aya Make mi. ways for my beloved ẹ bá ones. ọ̀nà fún àwọn olólùfẹ́ mi. Pray. àdúrà lórúkọ Jésù. àdúrà Pray. lórúkọ What is Jésù. the matter? kí ni nǹkan náà? What do you want the Lord to kí ló do? fẹ́ kí Olúwa ṣe? Tell the Lord. ẹ jẹ́ sọ fún Your Olúwa. word has said ọ̀rọ̀ it. yín mà ti ṣe That lẹ́yìn. my people shall never be ashamed. ojú mi yóò ti àwọn èèyàn mi. Oh Olúwa. Lord, don't let shame come to me. dì mí. What is the thing that can bring shame to you? nǹkan náà sọ ní ẹ̀mú dojú sí bá Tell mi. the Lord. Olúwa. Or reject it. Ọkọ. Or reject it. Ọkọ. Or reject it. Ọkọ. Or reject it. Ọkọ. Pray. Ẹ gbàdúrà. Tell the Lord. ẹ sọ fún Tell the Olúwa. Lord. ẹ sọ fún Olúwa. Tell the Lord. ẹ sọ fún Olúwa. That reproach must not be brought to the name of the Lord. orúkọ Olúwa. Because of me. nítorí tèmi. Because of my husband. Nítorí ọkọ mi. Because of my wife. Nítorí aya Because mi. of my children. Nítorí àwọn ọmọ Oh mi. Lord. Olúwa. Do something about Ẹ ṣe them. nǹkan nípa Do something rẹ̀. about Ẹ ṣe them. nǹkan nípa Do something rẹ̀. about Ẹ ṣe them. nǹkan nípa rẹ̀. What about your work? kí ni tiṣẹ́ yín? The work that you are doing. iṣẹ́ tí ẹ̀ ń ṣe. Are you satisfied with what you are doing? ǹjọ́ àti ẹ̀yin lọ́rùn. Are you making it in what you are doing? ǹjẹ́ ìṣàṣeyọrí nínú Pray to the Lord. Ké sí Oh Olúwa. Lord, here am I before you. rẹ̀ wájú I am yín o. naked before you. ó ní bọ́ wà. Oh Lord, Olúwa. cover my nakedness. Ayọ̀ mi. Provide for me. pèsè fún mi. Provide for me. pèsè fún mi. Provide for me. pèsè fún mi. Make ways for me. ọ̀nà fún mi. Bless me. Àbùkù fún mi. Bless my husband. Àbùkù fún ọkọ mi. Bless my children. Àbùkù fún àwọn ọmọ Bless mi. my wife. Àbùkù fún aya Bless mi. my beloved ones. fún àwọn olólùfẹ́ mi. Ẹ Pray. gbàdúrà. Pray. Ẹ gbàdúrà. Ẹ Pray. gbàdúrà. Oh Lord God. ìyá mi lẹ́nu sí rere. Support me for good. Support me for good. Prove yourself in our lives. Olúwa, ẹ̀yẹ lẹ́nu Do kọ́ great ayé mi. things by your power. Ẹ̀ṣọ́ ńlá nípa Do agbára great yín. things by your spirit. Ẹ̀ṣọ́ lẹ́nu kọ́ Hallelujah. ayé mi. Pray. Gbàdúrà. Thank the Lord. Ẹ sọ fún God Olúwa. will answer our prayers. Olúwa máa dá àdúrà wa. What of your relationship with your wife? kí ká ṣe nípa ìbáṣepọ̀ yín pẹ̀lú Or ọmọ your yín. relationship with your husband? ìbáṣepọ̀ yín pẹ̀lú ọkọ Is yín. it a good one? ǹjẹ́ lè tó dá? Oh Olúwa. Lord. Tell the Lord. Ẹ sọ fún Olúwa. Let the matter bí go. ọ̀rọ̀ ìdílé mi kàn yín. Do something about it. Olúwa ṣe Pray. gbàdúrà. Pray. Ẹ gbàdúrà. Ẹ Pray. gbàdúrà. Whatever is troubling you. ohun tó bá yọ yín lẹ́nu. Whatever is troubling your home. ohun tó bá yọ ilé yín lẹ́nu. Whatever is troubling your family. ohun tó bá yọ ìdílé yín This lẹ́nu. is the time to pour your heart to the Lord. ọkọ rẹ̀ láti tún ọkọ yín sí He will Olúwa. answer your Olúwa prayers. dá àdúrà He will yín. do it for you. ṣe fún He will yín. prove himself. Jẹ́rìí ara He wọn. will answer your prayers. dá àdúrà wa. He will heal ọwọ́ you. yìí sàn. Is there any sickness in your body? àìsàn wà ní àgbàrá Tell yín. the Lord. Ẹ sọ fún The Olúwa. great physician. Ọ- Heal me. And there shall be healed. Ẹ sì sàn. Heal me. And there shall be healed. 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 Pray. Ẹ gbàdúrà. Pray to the Ẹ Lord. sí Olúwa. This is the night of God's power. àṣálẹ́ Thank the agbára Lord. Ọlọ́run lélẹ́yìí. Show your power to my life. ẹ̀rọ agbára yín sínú ayé Show mi. your power to my situation. ẹ̀rọ agbára yín. In Jesus' mighty name, we are orúkọ praying. Jésù tó ní agbára la gbàdúrà. Jesus said Jésù sọ pé in John chapter 10, nínú ìwé Jòhánù orí kẹwàá verse 10b, ẹsẹ̀ kẹwàá verse 10b, apá kejì ní ẹsẹ̀ kẹwàá. I have come mo ti wá that they may have life kí wọn kí ó lè ní ìyè and that they may have it more abundantly. àní kí wọn kí ó lè ní ọ̀pọ̀lọpọ̀. This is 3 levels of life. eléyìí ní ìyè lọ́tọ̀dọ̀ Kristi mẹ́ta Life, ìyè abundant life, lọ́pọ̀lọpọ̀ ìyè and then life more àti abundantly. ọ̀pọ̀lọpọ̀ ìyè. So, which one? The minimum is life. èyí tó kéré jù ní ìyè. If you have life, tí ẹ bá ní ìyè all your basic needs must be met. àwọn kò ṣe má ní wà So cry to the Lord. ẹ jẹ́ ké sí Olúwa I say, Lord Jesus, kí Olúwa wa I Jésù take you at your word. mo lọ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yín You say you have come that I may have life. ó ní mo ti wá kí wọn I kí ó lè ní receive life ìyè from you. mo gba ìyè láti ọ̀dọ̀ yín Meet all my ẹ needs. má ìgbà ìdí mi Pray pàdé in Jesus' àdúrà lórúkọ name. Jésù. Amen.
brought life. Olúwa mo gba You have ìyè. brought life to us. Olúwa Meet all our needs. Olúwa ẹ bá ẹni mi Give pàdé. us life. Ẹ fún wa ní ìyè. I have come that they may have life. Mo wá kí wọn kí ó bá lè ní ìyè. Do you have life? Ǹjẹ́ ẹ ní ìyè bí? Do you have life? Ǹjẹ́ ẹ ní ìyè? Are you enjoying life? Ǹjẹ́ wọ́n gbádùn ìyè bí? If you are not enjoying life, Tí a bá gbádùn tell the Lord, ẹ sọ fún Olúwa. claim it or receive Mo it. gbà á You have come that I may have life. pé mo ní ìyè. And I receive Mo life. sì gba ìyè. That will meet all my needs. Láti bá gbogbo ẹ̀ To níbi the ìpàdé. glory and praise of your name. Olúwa fún ògo orúkọ mímọ́ yín. Pray, Father. Ẹ yá sí tẹ̀síwájú náà àdúrà. Abundant life. Ìyè lọ́pọ̀lọpọ̀. Ask the Lord for abundant Ẹ jẹ́ life. bẹ̀rẹ̀ lọ́wọ́ Olúwa ìyè Oh lọ́pọ̀lọpọ̀. Lord, Olúwa grant me abundant ẹ fún life. mi ní ìyè Grant me lọ́pọ̀lọpọ̀. abundant Ẹ fún life. mi ní ìyè Me lọ́pọ̀lọpọ̀. abundant Ẹ fún life. mi ní ìyè lọ́pọ̀lọpọ̀. In Jesus' mighty name, Ní orúkọ we are Jésù tó ní agbára praying. la gbàdúrà àmín. Amen. The Bible says Bẹ́ẹ̀ni mo sọ pé that Jesus was rich, Jésù jẹ́ olówó ọlọ́rọ̀ but he became poor ṣùgbọ́n ó di òtòṣì so that through his poverty, pé nípa òṣì rẹ̀ you and I may become rich. kí èmi àti ẹ̀yin ká lè di That's ọlọ́rọ̀. 2 Corinthians chapter 8 verse 9. Ìwé eléyìí ní Kọ́ríńtì kejì orí kẹjọ ẹsẹ̀ kẹsàn-án. 2 Corinthians chapter 8 Ìwé Kọ́ríńtì kejì orí kẹjọ verse 9. ẹsẹ̀ So kẹsàn-án. use it to pray. Ẹ̀yẹ́ ká lọ láti fi gbàgbọ́. Lord, Olúwa you become poor ẹ di so that òtòṣì through your poverty pé nípa I may òtòṣì become yìí rich. kẹ́mi bá lè di So ọlọ́rọ̀. claim it. Claim Ẹ̀jẹ̀ this. jẹ́ àgbà ẹ̀jẹ̀ àgbà. Pray in Jesus' Sínú name. ayé wa ìgbàdúrà lórúkọ Jésù. In Jesus' mighty name, we are praying. Orúkọ Jésù tó lágbára la gbàdúrà. Listen, 2 Corinthians chapter 9, Ẹ tẹ́tí Kọ́ríńtì kejì orí kẹsàn-án verse 8. ẹsẹ̀ kẹjọ. And God is able to make all grace abound toward you, that you always, having all sufficiency in all things, may have an abundance for every good work. Hallelujah. Hallelujah! Ọlọ́run sì lè mú kí gbogbo orí ọ̀fẹ́ máa bí sí fún wa. Kí àwa tí a ní ànító ohun gbogbo nígbà gbogbo lè máa pọ̀ sí ní iṣẹ́ rere gbogbo. Hallelujah! You didn't read it the way I read it. And God is able to make all grace abound toward you. That's the way you say it. Ọlọ́run sì lè mú kí gbogbo orí ọ̀fẹ́ máa bí sí fún yín. Go on. Kí ẹ̀yin kí ó ní ànító ohun gbogbo nígbà gbogbo lè máa pọ̀ sí ní iṣẹ́ rere gbogbo. Do you believe it? Ǹjẹ́ ìgbàgbọ́ That God is able. pé Ọlọ́run lè God is able. Ọlọ́run ní agbára àti ṣe. God is able Ọlọ́run ní agbára àti ṣe. to make all grace Ó lè mú kí gbogbo orí ọ̀fẹ́ abound toward you. tó máa bí sí fún That yín. you Fún yín always, nígbà gbogbo in all things, ní ilé iṣẹ́ ní have an ọdún kọjá ìṣe abundance ní of gbogbo all good works. Turn it to Ẹ prayer. Turn it to sọ́dọ̀ prayer. Father, in the name of Satan, you are able. You are able. We receive it by your power. We receive it by your power. We receive it by your power. God, you are able. You are able to make all grace Ọlọ́run lè mú abound kí gbogbo orí towards us. ọ̀fẹ́ kó máa bí sí fún yín. In Jesus' mighty name, we are Ní praying. orúkọ Jésù tó lágbára la gbàdúrà. Jesus said Jésù sọ pé in Luke chapter 6, nínú ìwé Lúùkù orí kẹfà verse 38, ẹsẹ̀ kejìdínlógójì he said, Give, ó ní ẹ fi fún ni and it shall be given to you. a ó sì fi fún yín. Good measure, Òṣùwọ̀n dáradára pressed down, àkìmọ́lẹ̀ shake it together, àmì pọ̀ and running over. àti Shall men àkùnwọ́sílẹ̀ put it to your ó bosom? ní àwọn èèyàn mú tọ́ How ìwọ́. many of us are enjoying that now? Bẹ́ẹ̀ ni wà là ń gbádùn eléyìí So báyìí. turn it to prayer. Ẹja sọ di àná. Wow! Hold your word. Mo di ọ̀rọ̀ About yín mú. good measure. Mo fẹ́ òṣùwọ̀n dáradára. Shake it together. Àmì pọ̀. And running over. Wọ́n Shall sílẹ̀. be good to me. Ọ̀nà Pray in Jesus' lórúkọ name. Jésù. Pray. Yes, Lord. Good measure. Dáradára lórúkọ Olúwa àkìmọ́lẹ̀ lórúkọ Jésù àmì pọ̀. In Jesus' Sílẹ̀ mighty name, we are lórúkọ praying. Jésù lágbára. Whether you want healing or deliverance or victory, ask the Lord for whatever you want there. Bóyá He will ẹfẹ́ do it for ìdáǹdè you. àìfẹ́ ìwòsàn
ohun tí ẹ bá fẹ́ ohun tí ẹ In bá fẹ́ Jesus' bẹ̀rẹ̀ olúwa mighty name we are ní praying. orúkọ Jésù tó lágbára Very lágbára quickly, we must pray for our youths. ní kíákíá gbọ́dọ̀ gbàdúrà fáwọn ọ̀dọ́ wa Ask for protection in all ways for ẹ jẹ́ them. ká bèrè fún ààbò ní gbogbo ọ̀nà fún wọn Pray in Jesus' àdúrà name. lórúkọ Jésù Father, we pray for our Bàbá lórúkọ youth. Jésù We àgbàdo ask fún for gbogbo àwọn ọ̀dọ́ protection wa in pátá all ways for our àbẹ̀rẹ̀ youth. fún ààbò Ask for protection ní in all gbogbo ways for our ọ̀nà youth. ààbò ọlọ́run Ask for fún protection àwọn ọ̀dọ́ in wa all ways for our ọlọ́run youth. àbẹ̀rẹ̀ fún ààbò lórúkọ Jésù ẹ̀dá dáàbò gbogbo àwọn Ask ọ̀dọ́ wa Jesus ẹ bèrè lọ́wọ́ Jésù to make trees of protection láti lè sọ igi ààbò around them. kó fi yí wọn ká àdúrà lórúkọ Jésù Ask for the trees of protection abẹ́rẹ́ around our children, our youth. ká fi yí àwọn ọ̀dọ́ wa ká àdúrà lórúkọ Jésù Will not be perplexed over them. àní dààmú lórí wọn Pray. ẹgbẹ̀rún lórúkọ Jésù Will not become vagabonds. wọn ò ní di alárìnkiri àti ìsáǹsán Pray. àdúrà lórúkọ Jésù For mercy for our youth. bẹ́ẹ̀ fún àánú fún àwọn ọ̀dọ́ wa Ask the Lord to make way for them. bẹ́ẹ̀ pàtó wọn lọ ọ̀nà fún wọn Jésù ti sọnù In Jesus' mighty name, we are ní orúkọ Jésù praying. lọ́gbàrá lọ́gbàdúrà Yes, thank you, well done. Please sit down. ẹ Please sit ṣe down. ẹgbẹ́ ṣẹ́ ẹ jọ̀wọ́ ẹ jókòó Very quickly, I have these few words for the youth. ní kíákíá mo ní ọ̀rọ̀ díẹ̀ fún àwọn ọ̀dọ́ In Proverbs chapter 3, nínú ọ̀rọ̀ orí kẹta verses 5 to 8. láti ẹsẹ̀ karùn-ún sí ìkẹjọ This is talking to our youth. ẹ wà ń bá àwọn ọ̀dọ́ wa wí. Trust in the Lord with all your heart and lean not on your own understanding. In all your ways, acknowledge him and he shall direct your paths. Do not be wise in your own eyes. Fear the Lord and depart from evil. It will be health to your flesh and strength to your bones. fi gbogbo àyà rẹ gbẹ́kẹ̀lé Olúwa má sì ṣe tẹ̀ sí ọ̀rọ̀ ara rẹ mọ̀ ọ́ ní gbogbo ọ̀nà rẹ òun sì máa tọ́ ipò ọ̀nà rẹ má ṣe ọlọ́gbọ́n ní ojú ara rẹ bẹ̀rù Olúwa kí o sì kúrò nínú ibi òun ò ṣe ìlera sí ìdodo rẹ àti ìtura sí egungun rẹ. Youths, please take note of this admonition. kí àwọn ọ̀dọ́ kí wọ́n kíyèsí ọ̀rọ̀ yìí I don't have the time to explain it, kò sí àkókò láti ṣàlàyé but please take note of it. ẹ kíyèsí. And I want to remind you, mo fẹ́ fi rán wa létí David was in a situation. Dáfídì wà nínú epo kan You can read it, 1 Samuel chapter 30, ìwé Sámúẹ́lì kìíní àlèkà orí ọgbọ̀n from verse 1 to verse 8. láti ẹsẹ̀ kìíní sí ìkẹjọ Youths, please read it. kí àwọn ọ̀dọ́ ẹ jọ̀wọ́ ẹ kà á. I've just read the last verse there, verse 8. mo fẹ́ ka ẹsẹ̀ tó gbẹ̀yìn bẹ́ẹ̀. So David inquired of the Lord, Dáfídì sì bi Olúwa saying, wípé Shall I pursue this troop? kí èmi kí wọ́n lépa àwọn ọgbọ̀n ìgbé Shall I overtake them? kí èmi kí á sì bá wọn. And he answered him, wọ́n sì dá lóhùn Pursue, lépa for you shall surely overtake them, ní bíbá ìwọ yóò bá wọn and without fail recover all. pé wọ́n sì di gbogbo rẹ̀ gbà. I want to say to our youths, mo fẹ́ sọ fún àwọn ọ̀dọ́ wa the way you are following may not be right. Oh, ọ̀nà tí ẹ̀ ń tẹ̀ ó lè má jẹ́ ọ̀nà tí ó tẹ́ o. don't think that you have the freedom, you can do what you like. ẹ má lè rò pé ẹ ní òwúrọ̀ láti ṣe tó bá wọ̀ yìí. The Lord wants you to seek him. Ọlọ́run fẹ́ kí ẹ wá àwọn Whatever comes to your mind, don't believe it is all from the Lord. okùn tó bá sọ̀kan yín ẹ má gbàgbọ́ pé láti ọ̀dọ̀ Ọlọ́run ti wá. What your friends are telling you, be very careful. tàbí tí àwọn ọ̀rẹ́ sọ fún wọn kí o ṣe Please listen to what I'm saying. òbí ètò Say your youths. kí ẹ sì gba àwọn ọ̀dọ́ yín níyànjú. Many of them are being misled ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọ́n ti ṣùgbọ́n because of the type of company that they àwọn ẹgbẹ́ tí wọ́n kọ́ They just take some decisions, and most of the time they are wrong. ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n kọ̀ mú pinnu ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ nínú ìpinnu wọn ni wọ́n ṣe sí. Seek the face of the Lord. wọ́n gbọ́dọ̀ wọ ojú Olúwa Guide them. láti tẹ wọn Direct their footsteps. láti gba owó òṣìṣẹ́ wọn. There's a way that seems right to a man. ọ̀nà kan bá tó dára lójú But ènìyàn the end of it is destruction. ṣùgbọ́n ìpinnu ìparun ni. Our youth will not be destroyed in Jesus' àwọn name. ọ̀dọ́ wa àwọn ọ̀dọ́ tó bá wọn lọ́wọ́ Listen to pray kí wọ́n kọ́ gbàdúrà that from now on láti ṣiṣẹ́ wọn mọ́. they will seek the guidance of the Holy Spirit. wọ́n á máa gbọ́ ìtọ́ni ẹ̀mí mímọ́. On their own, the Lord will lead them. pé ní ìkọlà wọn Olúwa darí He wọn. will direct their footsteps. Olúwa máa tún àṣìṣe They wọn. should stop doing anything they just like on their own. kọ́kọ́ máa máa kọ́ dẹ́kun àti máa ṣe tí wọ́n bá fẹ́ fún wọn. God will help them in Jesus' name. Olúwa ràn wọ́n lọ́wọ́ lórúkọ Jésù. Amen. Àmín. The pregnant women, àwọn aláboyún the barren women, àwọn àgàn
and children. àti àwọn ọmọ wẹ́rẹ́. I combine all of them together. wọ́n kọ́ gbogbo wọn pọ̀. Let's pray for them. ẹ jẹ́ gbàdúrà fún wọn. Pray in Jesus' name. ní orúkọ Jésù. Our pregnant women, they will deliver safely. àwọn aláboyún wọn bọ́ wẹ́rẹ́. They will deliver safely. wọ́n bọ́ wẹ́rẹ́. In the name of Jesus ní Christ. orúkọ Jésù. Barren women will become mothers of their own children. àwọn wọ́n di ìwé ọlọ́mọ. Our children, our eyes will not see over our children. ó tún lè sìn lórí pẹ̀lú ní àwọn ọmọ wa. In Jesus' name we are praying. ní orúkọ Jésù lè gbàdúrà. Mothers, please stand up wherever you are. ẹ jọ̀wọ́ kí gbogbo àwọn ìyá kó dìde níbi tí wọ́n bá wà. Darkness is waging this warfare against mothers. òkùnkùn ó gbé ogun ọ̀rọ̀ tí àwọn ọ̀pọ̀ wá. See what darkness is saying, you. ẹgbẹ́ ìgbà tí òkùnkùn sọ ọ́. After all, wọ́n ní ṣe bí Jesus died leaving his mother behind. Jésù ó kú ó sì fọwọ́ rẹ̀ sáyé wọn. Do you know that? Jamili But it never occurred to me that way. ṣùgbọ́n pàtó ẹ̀ máa ní àti ọ̀dọ́ ọ̀rọ̀. Darkness is using that one. ṣùgbọ́n òkùnkùn ń lé ọ̀rọ̀. And mothers to explain such a thing. mo fẹ́ kí ìyá kó ṣàlàyé nǹkan yìí. So we are going to pray. a gbàdúrà o. Using the travail of mothers a lè lọ bí ìwà in your prayers. nínú àdúrà wa. Say, Lord Jesus, olúwa Jésù. let my children die, má jẹ́ káwọn ọmọ mi kù. leaving me behind in the world. ìbí sílẹ̀ sọ̀rọ̀ wa. olúwa Jésù. olúwa Jésù. Lord of mothers, ẹgbẹ́ ìwà bá bá mọ́. to pray. ìgbàdúrà Don't let my children die, leaving me behind in the world. sọ̀rọ̀ wa. orúkọ Jésù. orúkọ Jésù. Pray. Don't let my children die, olúwa má ṣe jẹ́ káwọn ọmọ mi kù. leaving me behind in the world. ìbí sílẹ̀ sọ̀rọ̀ wa. Pray that prayer. gbàdúrà rẹ̀. kí ni ẹgbẹ́ gbàdúrà rẹ̀. In Jesus' name, we are praying. orúkọ Jésù gbàdúrà. Only two prayers. The second one. àdúrà méjì pẹ̀lú ní ìkejì. The warfare ogun that allows women to have children, tó máa ń mú kí obìnrin lọ́mọ. but prevents them from eating the fruit of their labor. ọ̀rọ̀ tí kì í jẹ́ kó jẹ́ ìṣòro. Pray that it will not rise against you. Mothers, pray. Mothers, eat the fruit of your labor. Must not labor again. Must not labor again. Enjoy the goodness of our children. Food is ready. Nobody take it away from you. I must eat the fruit of my labor. Mothers, pray. In Jesus' mighty name, we are praying. For all of us, fún gbogbo wa all travelers, gbogbo ìrìn àjò pray ẹ gbàdúrà that Jesus will grant us safe journey. pé Jésù yóò máa fún wa ní ìrìn àjò rẹ̀ á fún wa lọ́wọ́ From ọ̀pọ̀ day to day, lójoojúmọ́ from week to week, lọ́sọ̀ọ̀sẹ̀ from month to month, lóṣooṣù or from year to year. ní ọdún ọdún Pray in Jesus' name. orúkọ Jésù olúwa As we travel day to day, Jésù máa ìrìn àjò wa lójoojúmọ́ travel week to week, Jésù máa ìrìn àjò lóṣooṣù travel month by month, Jésù máa ìrìn àjò lóṣooṣù travel year to year. ìrìn àjò lọ́dún ọdún Grant us safe journey. ọlọ́jọ́ máa lọ́wọ́ In Jesus' mighty name, ní we orúkọ are Jésù praying. gbàdúrà Finally, lákòótó pray. ẹ fẹ́ gbàdúrà Our Lord Jesus kí Christ, olúwa wa Jésù kú when you will appear, àti ọba fún ara hàn. grant me worthy to hear your throne. In Jesus' mighty name, we are praying. We are start thanking the Lord. Start thanking the Lord. dúpẹ́ lọ́wọ́ olúwa.
In Jesus' mighty name, we are praying. Jésù tó lágbára la gbàdúrà. Father, in the name of Jesus, Bàbá ní orúkọ Jésù. I immerse all of us, our children and their families, inside the blood of Jesus. Àmì báwo gbogbo wa àti àwọn ọmọ wa àti ẹbí àwọn ọmọ wa sínú ẹ̀jẹ̀ Jésù Kristi. We are protected. Adébọ̀. We are preserved. Apawọ́pọ́. We are kept Apawọ́pọ́. by the power of God. Agbára In Ọlọ́run. the name of Jesus Orúkọ Christ, Jésù. we are safe Apawọ́mọ̀. and secured A sì wà láìléwu. by the hand of the Almighty. Olúwa Ọlọ́run Olódùmarè. The Lord Olúwa shall deliver us yóò gbà wá. from the snares of the fowler. Kúrò nínú ìkẹ̀kùn àwọn pẹyẹpẹyẹ. The Lord Olúwa shall deliver us yóò gbà wá. from the perilous pestilence. Kúrò nínú àjàkálẹ̀ àrùn búburú. The Lord Olúwa shall cover us wọ́n bẹ̀ wá. with his Pẹ̀lú feathers. ìyá apá wọn. The Lord Olúwa shall help ó us. yóò ràn wá lọ́wọ́. We shall take refuge under his wings. Ní abẹ́ ẹ̀yẹ apá wọn làwa yóò sì sá sí. We shall not be afraid Ẹ̀rù kì yóò bẹ̀ wá. of the terror by night. Nípa ẹ̀rù ti òru. Can I hear your amen tonight? Nígbà mi wá. We shall not be afraid Àwa kì yóò bẹ̀rù. of the arrow that flies by day. Nígbà tí ọfà tí ń fò ní ọ̀sán gangan. We shall not be afraid Àwa kì yóò bẹ̀rù. of the pestilence that walks in darkness. Nípa àjàkálẹ̀ àrùn tí ń rùn ní òkùnkùn. We shall not be Àwa afraid kì yóò bẹ̀rù. of the destruction Nípa ìparun. that lays wait at Èsì noonday. ìrùnì ní ọ̀sán gangan. No evil shall befall us, Bíbọ̀ kì yóò dé bá wa. or no plague shall near our Bẹ́ẹ̀ ni dwelling. àjàkálẹ̀ àrùn kan kì yóò súnmọ́ ẹ̀gọ́ wa. Amen. Àmín. Remember the man who was bedridden for 38 years. Ẹ jẹ́ ká rántí ọkùnrin eléyìí tó jẹ́ pé ó wà lórí ìbùlẹ̀ àìsàn fún ọdún méjìdínlógójì At the pool of Bethesda. ní adágún etí odò Bethsaida. But one day, Ṣùgbọ́n ní ọjọ́ kan when he met Jesus, nígbà tí ó bá Jésù he pàdé became victorious ó di aṣẹ́gun over the warfare in his life. lórí ogun tó wà nínú He ayé rẹ̀. was set free. Ó di òmìnira. I prophesy tẹ́lẹ̀. in the name of the Father. I prophesy in the name of the Son. I prophesy in the name of the Holy Spirit Ẹ̀mí mímọ́. that all your long-term problems, Gbogbo àwọn ìṣòro ọjọ́ pípẹ́ ayé wa. all your long-term afflictions, Gbogbo ìpọ́njú ọpọ́ pípẹ́ ayé wa. all your long-term sorrows Gbogbo ìbànújẹ́ ọjọ́ pípẹ́. that are causing you tears, Ó mú omijé bá wa. that are causing you Ètò sadness, mú ìbànújẹ́ bá wa. right now, Ní ìsinyìí. right now, Ìsinyìí. right now, Ìsinyìí. you are set free. Receive your freedom in Jesus' name. Jésù. Receive your freedom in Jesus' name. Jésù. Receive your freedom in Jesus' name. Jésù. Please turn around for you. Ọkọ yí padà fún wa. Please turn around for you. Ọkọ yí padà ní fún wa. Sì ń tẹ̀. Your home shall not remain the same again. Bákan náà mọ̀. Your home shall not remain the same again. Your finances shall not remain the same again. Bákan náà mọ̀. Your health shall not remain the same again. Bákan náà mọ̀. You have complete freedom. Ní òmìnira Your pátá. own no fear. Gbogbo. In the name of Jesus. Jésù In Kristi. the name of Jesus. Jésù Kristi. The word of God says, Ọlọ́run sọ pé if the Son makes you free, tí ọmọ bá sọ wá di òmìnira. you shall be free indeed. Di òmìnira ní tòótọ́. I prophesy to your life. Sínú ayé wa. You, Ẹ̀yin. you, you, you are set free. Your husband is set free. Your wife is set free. Your children are set free. Your home is set free. Your finances are set free. Your health is set free. In the name of Jesus Christ. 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 Jésù Kristi. Hallelujah. Wherever you are hearing my voice, Níbikíbi tí a bá ti ń gbóhùn mi. I prophesy. Mo sọ tẹ́lẹ̀. You are free from today. Di òmìnira lẹ́sìn òní lọ.
I prophesy. Ó sọ tẹ́lẹ̀. Wherever you are hearing my voice, Níbi kí wọ́n bá sí ń gbọ́ òun. your children are freedom to God. Láti òní lọ. All prayers that are yet to be Àwọn answered, àdúrà tí ò sí di gbígbà. they are answered in Jesus' name. All promises that are yet to be fulfilled, Tí ò sí di mímú ṣẹ. they are fulfilled in Jesus' name. My God, Ọlọ́run mi. make space for you. Ọ̀nà fún yín. Make space for your children. Ọ̀nà fún àwọn ọmọ yín. In the name of Jesus Christ. Orúkọ Jésù In Kristi. the name of Jesus Orúkọ Christ. Jésù In Kristi. the name of Jesus Orúkọ Christ. Jésù You Kristi. shall not suffer. Àjúyà. You shall not lack any good thing. Ṣẹlẹ̀ ní orere. In the name of Jesus Christ. Orúkọ Jésù Kristi. Thank you, Father, for doing it. Ó parí ṣe torí pé ẹ ti ṣe. I prophesy good things to your life. Mo sọ tẹ́lẹ̀ orere sínú ayé wa. I prophesy to the lives of your children. Tẹ́lẹ̀ orere sínú ayé àwọn ọmọ wa. I prophesy glorious things to your Mo life. sọ tẹ́lẹ̀ ohun ológo sínú ayé wa. I prophesy glorious things to the lives of your Mo sọ tẹ́lẹ̀ children. ohun ológo sínú ayé àwọn ọmọ wa. I prophesy breakthrough for you. Mo sọ tẹ́lẹ̀ àlùyọ fún wa. I prophesy breakthrough for your Mo sọ tẹ́lẹ̀ children. àlùyọ fún àwọn ọmọ wa. I prophesy good success for you. Mo sọ tẹ́lẹ̀ àṣeyọrí sí rere fún wa. I prophesy good success for your Mo sọ tẹ́lẹ̀ àṣeyọrí children. sí rere fún àwọn ọmọ wa. I prophesy Mo deliverance sọ tẹ́lẹ̀ ìdáǹdè for your prayers. fún àwọn tí ẹ̀kọ́ lójú. For the Lord. Ah! The victory of Calvary is out in Jesus' Ẹ name. ti kábàárì jẹ́ tiwa lórúkọ Jésù. for doing Ẹ ṣe it. máa sọ wípé ẹ ti ṣe. The warfare of standing sickness. Ogun ìró kéèyàn máa ṣàìsàn lórí òró. That is more than those that are lying down. Eléyìí tó ju ti àwọn tó dùbúlẹ̀ lọ. Many are dead Ọ̀pọ̀lọpọ̀ ti kú while they are alive. nígbà tán wà I láàyè. Ó prophesy. sọ tẹ́lẹ̀. I'll use the blood of Jesus Ó lo ẹ̀jẹ̀ Jésù. to redeem their spirit in Jesus' name. Àti lórúkọ Jésù. Restore their spirit in Jesus' name. Àti lórúkọ Jésù. Receive life. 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 In the name of Jesus. In the name of Jesus. In the name of Jesus. Jésù Kristi. Pregnant women. Àwọn aláboyún. The power of before they travail, they have delivered. Agbára kí wọn kí ó tó rọbí wọn ti bí. Jesus endows Jésù fi agbára power. ìwọ̀nyí. The warfare of she travailed sin and delivered sorrow. The warfare of she travailed sin. Ogun pé ó rọbí. Ó rọbí lẹ́sẹ̀. Ó rọbí ẹ̀ṣẹ̀. And deliver sorrow. Ó wá bí ìbànújẹ́. It will not happen in your life in Jesus' Ṣẹlẹ̀ name. nínú ayé yín lórúkọ Jésù. All the root of bitterness Gbogbo gbòǹgbò ìkorò in anyone's life nínú ayé ẹnikẹ́ni. is uprooted by the power of God in Jesus' name. Lórúkọ Jésù. I prophesy Mo sọ tẹ́lẹ̀. affliction Ìpọ́njú. shall not rise again in Jesus' name. Jésù. The words of affliction Ọ̀rọ̀ ìpọ́njú. are broken from your life in Jesus' name. Nínú ayé wa lórúkọ Jésù. It is well with you. Ó dára fún yín. You shall overcome. Ẹ borí. And the name of the Lord shall be glorified in your Orúkọ life. Olúwa sì jẹ́ ìnáwó fún náà Thank you, yín. Father, for doing Ẹ ṣe it. bàbá sọ nípa ẹ̀ ti We give ṣe. you the glory. Àwọn ọgbọ̀n fún yín. In Jesus' mighty name, we are Jésù praying. tó lágbára lágbàdúrà. 7 thunderous, glorious, powerful, victorious, and a year ago. Hallelujah! Tó jẹ́ ti ṣe. Hallelujah! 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 Let's make a loudness for God. The loudness for God. The loudness for God. Hallelujah! The watchword for the year 2021. The Lord is my shepherd. I shall not want. Psalm 23 verse 1. Akọmọ̀nà ọdún 2021. Olúwa ni olùṣọ́-àgùntàn mi, èmi kì yóò ṣaláìní. Orin Dáfídì ìkẹtàlélógún ẹsẹ̀ kìíní.
Remain blessed in Jesus' name. Amen. Thank you. Ṣé.